gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi ojú tẹ́ fi máa ń wò wò ní fọ́ etí tẹ́ fi ń gbọ́ wò ní di ẹ wo ohun tó wà lọ́wọ́ mi yìí bẹ́ẹ̀ ṣe wò nínú ẹ̀rọ alágbèéká wa yìí wọ́n la pè ní epo pupa Yorùbá bọ̀ wọ́n ní epo pupa ní ìròjú ọbẹ̀ tá a bá sè tá a fi epo pupa tó wà lọ́wọ́ mi sí àtẹ́ lórúkọ ẹ̀ kì í sọbẹ̀ àtẹ́ ni ó máa tẹ́ lẹ́nu epo pupa yìí a fi máa ń ṣe ọbẹ̀ epo pupa yìí téèyàn bá jẹ ìwọ tó bá jẹ nǹkan tí ò da nínú àgọ́ ara tó lè gbẹ̀mí lẹ́nu ẹ̀ ẹ fún lépo pupa yìí mu ẹ̀rọ lépo tó bá ṣe ń mú báyìí ẹ̀rọ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ ó máa rọ̀ ọ́ ni epo pupa tẹ́ ń wò lọ́wọ́ mi ọmọ kan wà tá a máa ń pè ní ọ̀kẹ́ ó máa ń wà nínú àpò nígbà tí ìyá ẹ̀ bí tí ọmọ yẹn bá ti wà nínú àpò nílẹ̀ Yorùbá ẹ mú epo pupa yìí ẹ tá sílẹ̀ á tú wọ́n kúrò nínú àpò bí tó wà á tú jáde fúnra lára ẹ̀ epo pupa tẹ́ ń wò lọ́wọ́ mi epo pupa tẹ́ ń wò lọ́wọ́ mi ó máa ń ṣiṣẹ́ o tí ọmọ tó bá ní yíyí ẹ mú epo pupa tẹ́ ń wò lọ́wọ́ mi ẹ bù síke ẹ wá mú epo òyìnbó kékeré ẹ bù sí kẹ́ fi rò pọ̀ ẹ wá fi ra ọmọ tó ní yíyí yìí ẹ fi ra lára ẹ fi ra gbogbo ara ẹ̀ á ta kùrù dànù kò tiẹ̀ lè gbúrò yíyí mọ́ ní epo pupa tẹ́ ń wò lọ́wọ́ mi ẹ jẹ́ mẹ́nu dúró ná ọ̀pọ̀ ọ̀rọ̀ kò máa kún agbọn afẹ́fẹ́ lásán ló ń gbé lọ nítorí díẹ̀ yìí gbogbo bí tẹ́ bá ti rí fídíò Culture by Ade Alade ẹ like ẹ comment ẹ follow ẹ share gbogbo ẹni tó gbéṣẹ́ mi dókè ayé yín máa lọ sókè agbára Elédùà ó.